àṣà wa ni ìṣe wa ní Yorùbá. Ẹ jẹ́ ká gbàṣà wa lárugẹ. Àṣà yìí ti ń kú, àṣà wa ti ń kú. Yorùbá ẹ jẹ́ ká gbàṣà wa lárugẹ. Ẹ má jà gbàṣà láṣà lárugẹ. Àwa la làṣà, àwa la lédè. Èyìnbó gan tó ti wá ń gbàṣà mọ́ wa lọ́wọ́. Òyìnbó gan mọ́ òyìnbó kan tó náà wọ àǹkárá tó ń lo lẹ̀kẹ̀ tó ń ṣe culture day. Yorùbá ló sì ní àwọn nǹkan mèremère tó yẹ kó wúlò fún wa nílẹ̀ Yorùbá. Àwọn babaláwo wa ti tà wọ́n sókè ọ̀run. Ẹ̀yin ọmọ ẹja wa náà gbọ́n. A lè gbàṣà àti ìṣẹ̀ṣe wa padà lọ́wọ́ àwọn èèbó. Ẹ jẹ́ ká ronú. Àwọn èèbó ti sọ wá dòmùgọ̀. Ẹ Yorùbá ẹ jẹ́ ká gbàṣà àti ìṣe wa lárugẹ. Àṣà wa ṣe kókó. Bẹ́ẹ̀ ni èdè wa ṣe kókó. Àwọn ọmọ Yorùbá mi, kí lorúkọ rẹ? I don't understand what you're saying. I don't understand. Bàbá rẹ̀ ṣé ìbùn bàbá tó bí lọ́mọ ni? Ẹ já mọ̀ fi èdè abínibí kọ́ àwọn ọmọ wa. Èdè abínibí ṣe pàtàkì. Abínibí wọn lọ́tọ̀ stability. Bá a ṣe bẹ̀rù la bọ́ ọmọ. Bẹ́ẹ̀ lẹ́dùn máa ṣiṣẹ́ dá àwọn èèbò. Bẹ́ẹ̀ ló ṣẹ̀dá wa Yorùbá. Kí ó tó jẹ́ pé èdè wọn àtàṣà wọn la gbèrú. Tán bá rí ẹni tó ń lo gbàṣà ìlárugẹ, tó ń lo lẹ̀kẹ̀, wọ́n á ní ó ń ṣe kárí mi ní í ṣe. Àṣà àṣẹṣe ló gbé lárugẹ. Àṣà wa ìṣẹ̀ṣe wa ẹ jẹ́ á gbé lárugẹ. Ẹ má jà ká pàṣẹṣe wa run. Gbogbo Yorùbá mo bá wí. Ẹ̀yin ọmọ Yorùbá ọmọ káàárọ̀ oòjíire. Àṣà wa àti ìṣẹ̀ṣe wa ó ṣe pàtàkì. Jonkóhun lọ. Èmi gbàṣà mi lárugẹ o. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá tàtà ni mí. Tán bá bí mi àfọwọ́ ẹ̀sọ̀yà pé Yorùbá ni mí. Bó o bá wá sọ́dọ̀ iṣẹ́ dọ́dọ̀ mi, bó o gbé èbò. Ti gbọ́ Yorùbá tèmi náà ń sọ, ó ti rí iṣẹ́ oje. Èmi ò dàbí àwọn rárá ní tó o bá ti gbé èbò kò sì ṣe àwọn ẹlẹ́sìn. Ẹ bèrè orúkọ wọn, ẹ mọ̀ gbọ́ Àkànní lorúkọ mi. Àkànní ni. Àkànní lòun jẹ́ kò sí èbò ní orúkọ rẹ̀. Bí àṣọ̀gá mi kan lẹ́kọ̀ọ́ ọ̀mọ̀wé Adégbòdù. Wọ́n á ní àwa lálàṣà. Ẹ má jẹ́ tàn wá jẹ. Àwọn onítàn wá jẹ. Àwọn èèbó ìtàn wá jẹ ni. Ẹ jẹ́ á ronú. Ẹ jẹ́ á gbàṣà àti ìṣe wa padà lọ́wọ́ àwọn Gẹ̀ẹ́sì. Àṣà wa àti ìṣe wa. Àṣà wa àti ìṣe wa ṣe kókó. Ẹ jẹ́ á gbàṣà lárugẹ. Tí wà láṣà tí wà ní. Ẹ jọ̀wọ́ dẹ̀ o àṣà wa ìṣe wa ẹ má jọ̀wọ́.